Òṣèlú
ní suwìdí ráìsì lòlò mọ́ẹ́mọ́ ẹja ní olóòrùn pankéèkì ọmọ lọ́jọ́ bí. Onílò ní jẹ́ ọmọ àláró. Ọmọ àláró inú rẹ̀ dá ní. Ọmọ àláró tí òdìdí ọba. Àrólé Ògúntìmẹ́yìn tó torí yín wá. Àrólé Ògúntìmẹ́yìn. Ọba ni bàbá ẹ̀ ọba ni. You're most welcome, Kábíyèsí Akíápé Lórúbà. Kábíyèsí ọba Mọ̀rúndín Aládé. Olówó dúró ọmọ ají pépé ṣeré. Ọmọ àrẹ́mọ́ta àrẹ́mọ́ta ń kojú ojúlówó ọmọ. Kábíyèsí aláìlọ́wà. Èèyàn ọba ọ̀rẹ́ kábíyèsí Aláyélúwà àti ọba. Elégùṣì Ọ̀tà. Bámi Elégùṣì tìlú Ọ̀tà. Ọmọ ọlọ́pàá bá wà lọ́wọ́ ìjẹba lájọ balùwẹ̀ náà. Ìbàdàn ni wọ́n ti bí bàbá lọ́mọ. Bàbá tẹ̀yìn Adébẹ̀lá. Jagunjagun l'Adébẹ̀lá o. Jagunjagun lọ́la l'Adébẹ̀lá. Ilé eré ni wọ́n ti bí ọmọ Ọba Àbẹ̀ní látẹ̀gbá aládé. Bàbá Rasheedat. Bàbá Rashidatu. Bàbá Rasheed. Bàbá Rashidi. Bàbá Rakib. Bàbá Rọ̀kíbù ó kẹ́ nìkan. Bàbá onílówó. Bẹ́ẹ̀ ni ọba Àbẹ̀ní ó kú oríire. Ẹ̀yin ọmọ lọ́rọ́. Bàbá rere ló bí yín lọ́mọ. Bí wọ́n bá pè àwọn bàbá nílé ayé. Bàbá yín jẹ́ kan nínú àwọn bàbá tó jẹ́ olóríire rárá. Onínúure ni. Bàbá jẹ́gbẹ́ ẹ̀ máa sọ pé yẹ̀. Olóríire ni bàbá yín. Ọ̀rẹ́ ni ìrètí. Àgùntàn ni bẹ́ẹ̀ lá. Bẹ́ẹ̀ lá. Ẹ bá sọ pé bẹ́ẹ̀ lá. Ilé tí wọ́n ti bí ilé jagunjagun ní nílùú Ìbàdàn, ilé àwọn ọlọ́lá ní nílùú Ìbàdàn, Ìbàdàn mọ́jàmọ́jà dé kára wájú lẹ́rú, ìlú Òdó, ìlú Àjàyí, ìlú Òdúmọ́lá, olódò owó kẹ́yìn lójú ogun, ọkọ̀ tòkòtò kẹ̀kẹ́ lójú. Bẹ́ẹ̀ ni Olúmọ ni abẹ́ òun ní ibi tí wọ́n ti fẹ́ yàwó.